Eku kale o eyin akeko. E ka so oluko wa. Yoruba dun. Ojojo yin lo. Yoruba dun. Ojojo yin lo. Ami ori oro la fe se loni. Ti Yoruba ba so pe ti ati gbaradi. Ati gbaradi. E tun joko to e tun ara ti e tun ara ti e tun ara ti e tun Yoruba ki sojo akin. Lomo Yoruba ma nse ti Yoruba ba so pe akole kini owe ori akole dododo enowo ni se le ba je emi dojo mi e joko e wa nawo ni ba wa pe emi olamile kan akole dododo mi osi emi ope dore mi osi akole do re mi ogba o patewo fun o akole do re mi ijakumo ijakumo ko se to mo ijakumo ijakumo ami ori oro to wa do re mi do re mi do re mi ijakumo ko se ni to mo e so pe kun oju ti mu yan bere kete se faramo ijakumo do e patewo fun mi igbin ajike domi e fun latewo igbin domi aso pupa korede do bo lo se du leti re re aso pupa re o ye fun latewo o agbalagba do re do o si do re do agbalagba olopa olamile kan remi fi e patewo fun e le mo wo kini je fi je do mi fi yi do mi olopa leyin olopa ha meji ni o wa leyin re yo wa je olopa ninu ha meji yo wa je do mi olopa remi do mi ni vi be lo form vi so ti eyin irukere e fi ami sori irukere ko se ni to mo do e fun latewo Yoruba dun ojojo yin lo alubosa olamile kan dodo mi do e fun latewo alubosa dodo mi do apere ta lo mo apere dodo apere redodo e fun latewo redodo apere agbalumo agbalumo e so pe kun oju ti mu yan bere kete se faramo agbalumo do mi e fun mi latowo temi eja
eja ope rere efun latewo aso aso eja aso rere efun mi latewo temi alugbagba ope dodo osi alugbagba olamilekan dodo rara alugbagba dore dodo re dodo do re efun mi latawo temi re dodo do alugbagba jagun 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 e so pe kun toju ti mu yan bere kete to ba yin lara mu jagun jagun rere rere gbo ti ja mi dodo gbo ti ja kokoro kokoro mi onigbadamo emi do mi re mi do mi do e pato funra yin do mi re mi do onigbadamo abere Remi abere ope remimi agbalagba emi dodo mi do dodo redo e patawo fun gele dodo dodo e patawo fun mo yen ari ju bayi lo lori eto Amin ori oro Yoruba dun Ojojo ila Yoruba dun Ojojo ila e pato fun ra yin lekan si